Ojire ni loko lodo kakiri agbalaye oruko mi ni lukmo na ma ayadare baba ogbon omo odo agba en to ba fe darapo mu wa lori ikanni e pade wa ni whatsapp sugbon register number yin pelu 1000 ni 08032983298 08032983298 ha oko orun ati aya orun se lo to loko orun be ni kini ije aya orun ah o wa o bo ba mo lo mo ba do loju ko mo lo iwo ni mo be bawi atanti oloju ko mo lo anti arewa ti n fawo gba gogo okunrin olokunrin ti bi n gboko oloko boda agun ta so lo ti n fowo flash gogo olomoge eyin ni mo fe bawi e wa kogbon arakunrin kan be o ni owo arabirin kan na be o ni owo arabirin yi o re wa pupo eyan to gani to pupa rogodo dada oju baba lowo yi mu ko sun to le ra fun toro pohun na lowo isa ma sako okunrin pe mo like e now omo birin na ni daddy wa e ti niyawo e si bimo kini mu te tun wa awon ka le ma support ara won pa ye ba ni business e be se ti change ku de ka to oni no un fe fe ni o le le fe won oni a ru eyan wo ni wa je to won fi le fe bi awon sawode bi awon mo yan de awon logun po lowo hun owurowo sogun a oni toro be ko e ma try re lo so fun yin o lo ke on da ma be ni la mu ti jo wa pin le mi ma be ni wa se le fu oloya arakunrin yi wole to o awole to o se ase mo pe gbogbo e deni yan tolohun da saye olohun fun kaluku lagbara ko kan ti opapo mora won elomi olohun fun ni agbara oro agbara iseda oro to ba soro buruku sinu aye yan be ni ori to ba soro dada be ni ori agbara ta fun elomi agbara oju ni ti a ba se nkan rere to ba foju wo be nkan yen o ni damo nkan yen o baje ni elomi agbara be la fun agbara be la fun elomi to ba be baba alajosepo ona o si la fun yan be elomi bi won ba ba alajosepo gbogbo ohun ti a gbe le aye se yo si daru le se kese agbara aya la fun elomi no bi ma so fun obirin mi pe ewo ni ko gbodo be elomi pin adede okunrin mi o gbodo gun aya re pe ewo ni ase obirin e bora omi ni o ni oko orun o ti bimo tambe okan wa da oke pe oni wato wato da ni oja to ma se nu wata wata sharo ko gbogbo eyan tin raja du du mota le pele ro ni le pele eyan ni gbogbo eyan tin raja ngba ki le pele eyan ni ani gbogbo eyan tin raja lo so di le pele eyan rara gbogbo won ko e bora eyan na nbo wa ara e bora na nbo wa ara kan nu oja e wo do se pa ni du mota to gbogbo won tin ma ba raja e wo si eyan tin wo moto eyan tin wo moto pere teni eyan to wa laarin oja po nja gbogbo won na le eyan sora boda to pe owo mi to ba ri ohun lo ko mu bale iyawo re omo bi to ti lo daran wa kan so pe won le oko mi se ni oja re olo dede mo anti owo re kan so po oloko ni gbogbo bi to ti fogo re tore nko tori siri si okunrin ti gun e bara ti gun eyan ti o te eyan o ti gun eni ogo re o balance to ti e o ti gori re won ti gbogbo o ti fogo e tore o wa se ton oni pe iwo ori se wa wo ko gidi o le ri o ti fogo re tore ẹjẹ arora maa se o èèyàn wà nú èèyàn o arákùnrin yìí ń bá ọ̀rọ̀ rẹ̀ dàrú tán àwọn tóun náà ti ṣe dáadáa fún ní láyé wọ́n pàdé ẹjọ́ kan lágbájọ́ dáa fún yín àmọ̀ yín olóòkọ́ ni yín ẹ̀yin tó lórí ọmọ àkì
ta mo ye lete ko gbogbo enu wo ti ta o wa mu jade won jo ye pe ta lo beri to kilo fun pe o ma se nkan to se oni be ni ohun se o le ni ohun opodo ba mu sun ni ohun si ba sun won ni ba to to mu ti ba sun yi ohun sa ke se pe nkan ohun da ah won ni o wa pada lo lo ba mo beri pada oro ni ojo mogun be ni ojo bonbo be ni ojo mi tutu ko da ko jomo sara kankan arakunrin sare wa obirin yi lo odo bale fun ogbe bere oni njo kini afi won wo ono re oni wo bo oni wo sa oni wo logun lowo ko se ni ti wo omo so wa mo ko un bi olo bayi boda e tori pe omo birin omo ipule eleyin ni omo ru eyan to je ofa mole omo ru ada to je omo baya yo le ko ogore ni abi ogba ogore lowo re boda loju ku mo lo o ma dowo yin to ba ti se toto lagbara to fe yawo ma gba we anti tori pe sara tori pe nidi tori elefin re di lodu loju oko oloko tori ke ba le gbogbo won odo won gbogbo wa boda e toju yawo yin lo odun ba ta oge so fun lo gbagbe ora so fun lo lu se e ko ni won ba oge so fun ki yawo re na ma wo toju yawo re na fine gbogbo wa aye oni bu yepe sinu gari wa o won ni gbogbo wa oni fi yepe oro nipa isede oko orun a ma so fun wa ni sisentele tani loko orun mo loko orun ti wa aye oni gbogbo wa o da ka so ru ko mi ni nu pona ma e dare baba ogbon omo odo agba Tababa dara pomo lori kan ni 08032983298 boya e ba ni soro lori oko orun abi pe boya airomo bi abi arun ara eyi yowu e kan siwa a da inu isare olodede ni o ti wa fe mo nipa akose jaye re kan siwa a da lohun adu ayo gba o ire ire kabiti Ranu ti ku fide wa to ro pe o loju ajelo balade lo da wa o lo tu pada tun wa jade o ba ko wa mo pe o bojo ko ni balade o ka o pe ra o lo je ko pada do balade lati jo to tin joko ro kilo bade